ìwòrì wowó kọ́ ọmọ wowó mọ́ ìwòrì wokùn kọ́ ọmọ wokùn mọ́ ẹ wí fún wòrì tó bá jí láàárọ̀ kọ́mọ wọ̀sẹ̀ lójúmọ́. irin lè lóòótọ́ àmọ́ tí ní bá rí iná tó kẹjú yọ̀ọ̀yọ̀ àwọn kan bẹ dán pèrè àwọn lọ́mọọṣẹ́ àmọ́ ọ̀gá aṣẹ́ ni ẹ jẹ́ ń fọn ọmọọṣẹ́ mi hàn yín àwọn eléyìí wọ́n ya wèrè ju màálù lọ àwọn àsọ̀rọ̀ omi kejì ló ń bọ̀ yìí amadé ń wò yìí tí wọ́n bá ń pe ológun ọmọ nù wàhálà àwọn ní jẹ́ bẹ́ẹ̀. àbí torí ti tèmi lọ́n ṣe gbà kó wá máa manage mi ṣé mi ni motel tó manage. tó ṣì wọ́gùn better ju tell Lord.